ìdí tí àwọn tí wàhálà ìpínlẹ̀ Benue lé kúrò nílé ṣe ìfẹ̀hónúhàn nìyí. Ogunlọ́gọ̀ àwọn tí wàhálà ìṣekúpani tó wáyé nílùú Yelwata níjọba ìbílẹ̀ Goma nípínlẹ̀ Benue láìpẹ́ yìí lé kúrò nílé ni wọ́n ti fẹ̀hónúhàn lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ lórí ẹ̀sùn pé ìjọba kùnà láti pèsè ibùgbé tí wọ́n lè sùn sí àti oúnjẹ tó dára fún wọn. Ìlú Makurdi ni ìwọ́de náà ti wáyé nígbà tí àwọn tí wọ́n sá lọ sí Makurdi International Ultra-Modern Market wọ́ lọ sí ojú ọ̀nà Abokin-Shuluwa tí wọ́n sì kọ onírúurú orin pé kí ìjọba wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn. Ìròyìn ti fi tó yín létí pé ṣe làwọn agbébọn dédé ya wọ ìlú náà lọ́jọ́ Friday tó kọjá tí wọ́n sì pa èèyàn bíi 200, bẹ́ẹ̀ ni wọ́n tún dáná sun ilé rẹpẹtẹ. Àwọn ogunléndé ọ̀hún sọ pé ìjọba kò náání àwọn rárá, kò sì sí oúnjẹ, bẹ́ẹ̀ ni kò sí ìtọ́jú níbi tí wọ́n wà. Ìdí nìyẹn tí wọ́n fi ké sí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn. Wọ́n ní gbogbo owó tí akọ̀wé fúnjọba àpapọ̀ Sẹ́nitọ̀ Akume àti sẹ́nitọ̀ kan fún wọn làwọn kò gbúròó, ebi ló sì ń pa wọn níbi tí ìjọba kó àwọn sí láti ọ̀sẹ̀ tó kọjá. Ṣùgbọ́n àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Benue ti sọ pé irọ́ funfun báláwo ní gbogbo ẹ̀sùn náà àti pé àwọn kan ni wọ́n rán àwọn tó fẹ̀hónúhàn ọ̀hún níṣẹ́ tí wọ́n ń jẹ. Akọ̀wé àjọ náà Dókítà Donald Kumbangeda sọ pé ọ̀rọ̀ owó yẹn ló mú wọn bọ́ síta. Ohun tí wọ́n kò sì mọ̀ ni pé àwọn tó fún àwọn ní owó ti sọ ìlànà tí àwọn fi gbọ́dọ̀ pín. Ó ní àwọn ń ṣe oúnjẹ fún wọn nígbà tí wọ́n kọ́kọ́ dé tí wọn kò sì tó 1000 kan, ṣùgbọ́n nígbà tó di pé wọ́n tó 4,000 ni àjọ náà pinnu láti máa gbé oúnjẹ tútù lọ fún wọn kí wọ́n lè máa ṣe fúnra wọn.